pé jújọ ṣàmọ́dún oúnjẹ ọmọdún kájọjọ jẹ. Ìbálòdé tòní o Àṣàkẹ́ ọ̀la mojúbà lọ́wọ́ Elédùmarè tó ní àmọ́ rí wí. Ọba tó lédè lọ́dọ̀ tó ní àwọn ọmọ rẹ̀ ń rédè ọ̀hún pé ni mo wá jíbọ̀. Àìfàgbàfẹ́ nìkan ni ó jáyógún. Mojúbà gbogbo pédépédé. Mo fìbà fáwọn tán tí ń sọ̀rọ̀ kan tó bí irú wa ìbá ni mo ṣe. Mojúbà jù ní lọ. Adébáyọ̀ o. Adébáyọ̀ Pétérù. Ọmọ Ọlájọjọ. Ṣé bí wọ́n ní ń pè ń ọkọ̀ Bùsáyọ̀ Sàkẹ́ bàbá David ṣé bí wọ́n ní ń ké sí. Emmanuel Olúwatúnmi ṣe ń kọ́ ṣe ń bẹ̀ lálàáfíà ara ṣára gbogbo wọn lé. Adébáyọ̀ ọkọ̀ Àṣàkẹ́ o. Àpèlà ní pè ọ́ sí ọlọ́run níjọ́ bá wọn jẹ́ pé ọ̀run alákejì ọ̀pọ̀ ọdún. Happy birthday to you ọmọ Ọlájọjọ. Ọmọ Yèmí Kọ́ńfọ́tì Àsùnkẹ́ o. Mọ́mọ́ èlépo wọn ti dára lẹ̀ wọn ò sí nílé ayé mọ́. Ọmọ Adébáyọ̀ àwọn méjèèjì sì lọ wọn ò sí nílé ayé mọ́. Àtètèdélé iṣẹ́ mi làkọjẹ́. Ẹ bá ń kí bá mi gà ní ìwọ ọmọ olówó ń joyin. Ọba mi Elédùmarè kó lẹ́lẹ̀ fẹ́yàn re. Adébáyọ̀ ọkọ̀ Àṣàkẹ́. Mo wá bá wọn dá sọdún torí mo mọ̀ pé ọmọdún ẹ̀ lọ́dún ni mo ṣe ń ké tantantan. Happy 50th birthday o. Àádọ́ta ọdún kúrò ní kí ló gbé ṣe ná. Báwọn bára ní tó l'Àbújá tó l'Àjíjà tí ó bá jì lọ ó yẹ ká ń kírun wọn ní òkú ọdún. Òkè filẹ̀ sápá àfàrí gẹ̀ǹgẹ̀ ṣe bí wọ́n ní kírun. Bàbá David àgùntàn ṣọ́ọ̀lù eyín mẹ́nu gún adúmáradán èèyàn gbòǹgbò là adúmáradán tó gbangba sùn lọ́yẹ́. Ọkọ̀ gbangba ẹni tó ṣe é wò ṣe bí wọ́n ní kì í lọ́wọ́lọ́wọ́. Ọkùnrin tí ń wẹ̀ lódò tí gbogbo ọmọge ọwọ́ ń sẹ́. Wọ́n ní bẹ́ẹ̀ yóò bá lè jọpọ̀ ẹni a sì jálè ẹni. Ọkọ̀ Àṣàkẹ́ òmìrán ènìyàn gbajúmọ̀ mi ní kì í lọ́wọ́lọ́wọ́. Písà epo àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ lọ́sìn mọ́ṣe nínú ọ̀la nínú rẹ̀ gbogbo. Bàbá Emmanuel epo mo bá wọn dúpẹ́ lọ́wọ́ Jésù Kristi ọlọ́pẹ́ ṣọpẹ́ àdániwáyé la wá dúpẹ́ fún. Ọ̀pọ̀ ni wọ́n jọ bí yín níjọ́ kan náà tí wọn ò sí nílé ayé mọ́. Ọ̀pọ̀ náà ń bẹ tí wọn ò rógòlò. Ọ̀pọ̀ ní ń tọrọ jẹ káàkiri tí ẹ ò rí bẹ́ẹ̀ mo bá wọn dúpẹ́ fọ́ba Olúwayé o. Adébáyọ̀ ọmọ Olúọdẹ ó yá dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá rẹ tí ó padà lẹ́yìn rẹ torí orí nígbè ni orí nílà ni Àṣàkẹ́ mo bá wọn dúpẹ́ forí. Ọmọ olókùkù mọ́ gbọ́ o. Àṣàkẹ́ ọlá lèmi jẹ́ abilọ́yàn ará ròdò abirùn epo ìwọ ni kò bẹ̀rẹ̀ fún lọ́wọ́lọ́wọ́ òkú ọdún o. Happy 50th birthday bá mi àgbàlagbà oyè. Ó ti ṣọdún owó ó ti ṣọdún ọlá ó ti ṣọdún ayọ̀ ó ti ṣọdún dùnú Ọlọ́run oníjọ ọ̀kanjúkú ó nírèlẹ̀ ó sì mọ́ gani. Nání òun wa ni làánà ní. Bùsáyọ̀ Àṣàkẹ́ ló ná ní ọkọ̀ tirẹ̀ òun ló ta mí lólógbó. Ó pàṣàkí ọ̀hún ládàkùn wá bá mi kí ọkọ̀ tèmi ọkọ̀ olóríire ní èjìká tí ò jáṣọ ó jábọ́ ṣèbí wọ̀ ní kí lọ́wọ́lọ́wọ́. Epo máa fi wẹ́lọ̀ orí mi aya rẹ̀ gangan ló rán mi wá bí Àṣàkẹ́ lèmi já ń bí lọ́yàn ara ròdò wá bírun. Ó ní ṣe ọ́ ní pẹ̀lẹ́ ó ní kí ọ púpọ̀ kí n kí ọ dénú ilé aya rẹ̀ ní bá òde gbàgede ibi tán ti bí ọlọ́mọ lágbolé Olúọdẹ. Ọlálọ́mí ni wọ́n kí yín níbi tán ti bí ọlọ́mọ epo. Ẹ̀yin lọ́mọ lọ́fà mọ́jọ ọmọ lálọ́mí ọmọ abíṣu dára gbàdédé pẹ́ẹ́pẹ́ ń wò kulẹ̀ ń wò rẹ́ lẹ́jọ́ mọ́. Ọmọ búre
láàárẹ̀ ọmọ nǹkan ò gbúdọ̀ jù kan ọmọ bí kan bá jù kan nílé ọ̀hún lọ́fà mọ́jọ nílé ọ̀hún lálọ́ mi ò wòrò ní mọ̀ ń kó wọn lẹ́rú lọ òlé ọmọ olókùnkùn o ìṣẹ̀sùn lé ọmọ odò ọ̀rọ̀ àṣàkẹ́ lèmi jẹ́ mo mókè àwọn bàbá tó bí ọ̀hún lọ́mọ gangan bá mi kárẹ́lé ìṣẹ̀sùn bá làrúkẹ́ ni wọ́n pòkè àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ ńbálà má dèrè ńbálà má dò tó ń poro ńbálà má sì mẹ́rú gbódógbó ṣáájú ìṣẹ̀sùn ṣẹbọ bí kodò ó má gbẹ ìkòrò ń ṣẹbọ bí kodò ó mọ́fà àti sí àti kóró lámújọlà bọ́dún bá pé nílé rúkẹ́yẹmí ọmọ ẹlẹ́yẹ léèrè nínú ilé àwọn bàbá rẹ̀ gangan ni ọmọ ẹ̀sìn méjì wọ́n ṣèṣe ìyá àṣẹ̀sùn bímọ ó bọ́ tayọ mí lóye ó bímọ mẹ́tẹ̀ẹ̀ta sì jọba olókùnkùn ọba ni eléṣẹ ọba ni oníjà bẹ́ẹ̀ ń kọ́ṣẹ́ ń bẹ̀ lálàáfíà àwọn ará ọba ní ṣe ọmọ akógun wá kótó kàkà kẹgbẹ́ ọjà ní aṣọ ní ọmọ dúdú bíi kóró sí ní sẹ́sùn o ọmọ ajérò ọmọ ọ̀rọ̀gún ilé làwọn ọmọ alára ọmọ ajérò náà kókè àwọn bàbá tó bí ọlọ́mọ Adébáyọ̀ o tó ń gbọ́ gígùn ẹnu mi bí mo ti ń polongo bàbá tó bí ọlọ́mọ ọmọ ajérò ìṣẹ̀sùn bálà rúkẹ́ ńbálà máa dó tó ń poro nínú ilé àwọn bàbá rẹ̀ ńbálà máa sì mẹ́rú gbódógbó ẹrú gbódógbó ṣáájú ó ti wá ṣọdún eléyìí náà kọ́ ṣe tẹ̀mí tọmọtọmọ nínú ọ̀la nínú rẹ̀ gbogbo oníbàwọn kánjú kú Peter mi ilẹ̀ ọlọ́run oníjọ́ bóṣì ló gba onímọ̀ nira lágbára ọlọ́run ọba ọdọọdún làárọ̀ rọgbọ́ ọdọọdún làárọ̀ àwùsá ọdọọdún làárọ̀ mọ́bì lórí àǹtẹ̀ níwọ̀n yà mọ́dún epo kí n tún rí ọwọ́ bí ìrànní lágbára ọlọ́run ọba àgùntàṣọ lomi oṣù oníwọlé tọ ọwọ́ ọlọ́run níjọ́ rí ọnu happy golden jubilee ohun burúkú oníyàlẹ́ tọ ọwọ́ ohun burúkú oníṣe ohun burúkú oníyàn ṣe àjẹpẹ́ àyà ló pé ọ̀la àgùntàṣọ lomi ní súre fún lọ́wọ́lọ́wọ́ ibi abáròkọ sí láfàbọ̀ ọ́ sí kálí òye ọ ilé onílé ọ̀nà oníhàn ọ́ láéláé lágbára ọ̀bàdà ni wáyé alẹ́ lágbà àtúbọ̀tán rẹ̀ oníwá dojúrú ó ní pòfo ó ní ròfo ó ní ṣòfò ó ní mòfo lágbára ọlọ́run ọba ayé wá ní tìbí ọmọ mú ọ pítà òjòjò níṣòwò kó má lè nájà kókókó lárọ tá lè onífà ìsàn ló gbà ó yá ó ra ó ní táwọn náà nílé ayé mi ayé rẹ̀ ò ní dorí kodò bí ẹ̀rọ afami oúnjẹ ọmọ àjìnà fún oúnjẹ ìyá ni wọ́n mọ̀ wò ìyá ni wọ́n mọ̀ wò wọn ò ní rẹ́yẹ mú láéláé okú ọdún òǹkó à ń ṣe yẹ ìran gẹ̀dẹ́ ìsúnkú àǹtí dẹ̀ ara òní ní ọláyé òní báwọn gbẹ́lẹ̀ wòran òde ajínigbé òní rí ọ̀hún gbé òní rárìnrá okú ọdún Peter ayẹrẹ ṣetán ọmọ yẹkoyẹko ọ̀gẹ̀dẹ̀ ṣetán ọmọ yẹdòyẹdò òréré ṣetán ọmọ yẹlúyẹlú dákun jẹ́ ọmọ fèé ṣe lọ àṣàkẹ́ ọ̀la lèmi jẹ́ the chancing diva abilọ́yàn ara ròdò abirun mo fẹ́ wọn lọ́fọ̀ àmọ́jọ nílé ọ̀la lọ́mí ọ̀hún máa bíṣu dára gbada òkìyàn lọ́fọ̀ bìdíyọ mẹ́nu ó wá dijọ́ mi ọjọ́ rẹ̀.